Ẹ kú déédéé àkókò yìí o níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa tí ẹ ti ń gbádùn ìkànnì Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí Àwọ̀tán Ìbàdàn. Lábala ìròyìn yàjóyàjó fún tòní, Orímádégún Àyìndé lórúkọ tèmi. Àyájọ́ àjọ̀dún ìṣèjọba àwa-arawa ìfẹ̀hónúhàn gba ìgboro kan. Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ ló ń pẹ́ ìpàdé kì í jìnnà, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí pẹ̀lú bí òní ọjọ́ 12 oṣù kẹfà ọdún ti ṣe di ìyàsọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsàmì ìṣègbékalẹ̀ ìjọba àwa-arawa, nínú èyí tí ògbóǹtarìgì oníṣòwò nì tó tún jẹ́ èèkàn olóṣèlú nílẹ̀ Nàìjíríà olóyè Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá ti jà fitafita pẹ̀lú bó ṣe gbégbá orókè nínú ètò ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 1993, ṣùgbọ́n tí ìjọba ológun lábẹ́ ìṣàkóso olórí ológun nígbà náà Ibrahim Babangida wọ́gilé, léyìí tó sì fa awuyewuye káàkiri ilẹ̀ Nàìjíríà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá àwọn ọmọ bíbí ilẹ̀ yìí tó fara káásá ìṣẹ̀lẹ̀ ìfẹ̀hónúhàn ọ̀hún, léyìí tí rògbòdìyàn ọ̀hún sì papà mú ẹ̀mí olóyè Moshood Káṣímáwo lọ. Tá a bá gbàgbé, òní yìí ló pé ọdún 22 32 years tí ètò ìdìbò aláìlẹ́jàmbákan ọ̀hún wáyé, nínú èyí tí gbogbo ọmọ Nàìjíríà ti gbà wípé olóògbé Abíọ́lá ló jáwé olúborí. Ìdí sì nìyí tí ìjọba àpapọ̀ ṣe ya ọjọ́ òní ọjọ́ 12 oṣù kẹfà ọdún sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ àjọ̀dún ìjọba àwa-arawa láti máa bu ọlá fún olóyè MKO Abíọ́lá fún ìmọrírì ipa takuntakun tó ti kó àti jíjẹ̀wọ́ ẹ̀mí rẹ̀ kí ìjọba àwa-arawa lè fẹsẹ̀ múlẹ̀ nílẹ̀ Nàìjíríà, léyìí tí ààrẹ Tinubu ti ṣètò ìjókòó papọ̀ pẹ̀lú àgbáríjọ gbogbo ilé aṣòfin méjèèjì níbi tí ó ti ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ ránṣẹ́ sí gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ti kó ara jọ lónìí láti fi ẹ̀hónú hàn sí ìjọba lórí àwọn ohun tí wọ́n ń là kọjá nípa ọrọ̀ ajé tí ò dáa, ètò ààbò tó mẹ́hẹ, ebi àpakúdórógbó, àìlè pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu, ṣíṣe owó ìlú kúmọkùmọ àti ètò ìlera, ètò ẹ̀kọ́ tó forí ṣánpọ́n, léyìí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò sì ti gba ìgboro kan láti rí dájú pé ọ̀fọ́n òfìrù nagbá látàrí ìfẹ̀hónúhàn alágbára ọ̀hún tó ń wáyé. Àríjù báyìí lọ fún ti ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí Àwọ̀tán Ìbàdàn. Orímádégún Àyìndé ló ti ń ròyìn. Ó tún dìgbà kan náà. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.